eyin otun lo to ye ka won odo mo wo bi ari ko se iwo lo wa ki arabirin yi mele ademo lo ba sabi lo ba lo ba ni ran baba mi ko si sa gbere nkan to fe gbe wa nu ilu imo pa mi mo si le pete lui ni to ka ni o bi yi ni kan ma eleyi wa bi o so ajaka bi ti wa ki wa o ri mi ale ala o ala da Balogun wa love mi memu